and my judgment is just, because I don't seek my own will, but the will of my Father, the will of God. Anyone who say I seek the will of God, that particular person is a Muslim. Jesus never heard the word Christianity. Ẹni tó sórí ire dùn láyé lẹni tó jura rẹ̀ lẹ̀ fọ́lọ́run ọba. Kí là ń pè ní Islam? Òun náà ni pé ẹni tó jura rẹ̀ lẹ̀ pé Ọlọ́run sọ báyìí, ó máa tẹ̀lé. Ọlọ́run sọ báyìí, ó máa tẹ̀lé. Ẹ wá wò, wọ́n máa dáhùn sọ pé Jésù ló lè ṣe, Jésù ló lè ṣe o. Gbogbo agbára wọn máa pariwo fún yín. Wọ́n á gbé sinimá, wọ́n á máa fi kọ́ àwọn Mùsùlùmí tí kí n òye. Ẹgẹ́ ṣe wá rí gbogbo àwọn ọ̀kẹ́ tí wọ́n wà ń sẹ̀ ẹwà pátá, ẹwà jẹ́ kí n da gbogbo ẹ̀ sínú gbórodóòmù ẹyọ kan, kí n wá kan omi Jésù lé lórí, wọ́n lè bá àmọ̀pọ̀ rẹ̀. Ọ̀rọ̀ tó wíìkì ni wọ́n ń gbé káàkiri. Ẹ dákun ẹ mọ́jà gba ìtẹ̀jẹ́ ẹ̀yin ọmọ ìyá mi níbi tá a wà yìí. Subhanallah, subhanallah. Ìmú àwọn àyà kan wá fún yín kí n tó dúró yóò fi hàn sí yín pé olóríire ayé àtàlìkìyámọ̀ lọ́lọ́run ṣe gbogbo wa. Lẹ́yìn ká mọ̀ dàgbà sí nínú àkídà, nínú ìbádà, nínú àmàlù sọ̀lẹ̀hàt, nínú àwọn ọ̀sẹ̀ eré ká mọ̀ dàgbà síbẹ̀ àti wà ní agbọ́nrin oríire. Ọlọ́mọ yóò wá kó bẹ̀ títí táfi kò láyé. Gbogbo rẹ̀ tọ́lọ́run lè ṣe fẹ́ dátọ́ dáa jù ní kó ṣe ní mùsùlùmí. Tọ́lọ́run bá kọ́lé fún ọ tó fún ọlọ́mọ tó fún ọláyà tó fún ọ nípò tó fún ọ lówó, wá jẹ́ mùsùlùmí o useless láyé tó useless jọ gbọdọ̀ kíá. O useless. Torí pé ní Suratu Shu'ara Quran chapter 26 verse number 88 all the way to 89. Ọlọ́ni yawma la yanfa'u malun wala banun illa man ata Allah bi qalbin salim. Ọjọ́ tó wà tọ́mọ ò ní ṣiṣẹ́ fẹ́ anybody mọ́, kò ní sípẹ̀ fún ọjọ́ náà, kò lè fi defend ara ẹ̀ níwájú èmi Ọlọ́run Ọba níjọ́ náà, kò ní sí sípẹ̀ kan fún lọ́jọ́ náà lọ́dọ̀ èmi Ọlọ́run Ọba illa man ata Allah bi qalbin salim. Àyàfẹ́ tó bá gbé ọkàn Islam dé ọ̀dọ̀ èmi Ọlọ́run nìkan. Ẹ ò bó ṣe rí ọkàn tawhid. Ẹ wá wò tí mo fi ní kí n dá sínú báskẹ̀tì ẹyọ kan. Àwọn kírísítẹ̀nì wọ́n sọ nǹkan mẹ́ta tọ́já sí pé òun ní ṣẹ̀rí Ọlọ́run bá gbógun tì láyé lẹ́nu gbogbo àwọn ànẹ́bí Ọlọ́run. Àkọ́kọ́, wọ́n fi èèyàn rí Ọlọ́run. Nínú Roma chapter 1 verse number 25, ó ní àwọn tí wọ́n yí òtítọ́ Ọlọ́run ọba padà sí èké. Òun náà ní àwọn ẹni tí wọ́n bọ̀ ẹni wọ́n bọ̀. Wọ́n sin ẹ̀dá ju ẹlẹ́dàá lọ. Wọ́n wà ń sin ẹ̀dá ènìyàn ju ẹni tó dá ẹ̀dá lọ. Wàláhì Bíbélì wọn ló sọ Rome chapter 1 verse 25. Ó láwọn ẹni tí wọ́n yí òtítọ́ Ọlọ́run padà sí èké, àwọn làwọn ẹni tí wọ́n bọ ẹ̀dá ju ẹlẹ́dàá lọ. Wọ́n sin tí Ọlọ́run dá dípò kí wọ́n sin Ọlọ́run. Nígbà tá a bẹ̀rẹ̀ sí ní empirical research, Judaism, Christianism, Hinduism, Fathism, Surarism, gbogbo àwọn Buddhism, gbogbo àwọn ẹ̀sìn lókù Jainism, gbogbo ọgbà pátá, a rí wípé wọ́n ń jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sọ́lọ́run ọba. Àwa rí pé ìsìláàmù nìkan lẹ̀sìn tí ń jọ́sìn fẹ́ ni ó dá ọ̀sán, tó dá òru, ó dá èèyàn, ó lè pa èèyàn, ó lè fún èèyàn lẹ́mìí, ọba àná ọba èní, ọba tí ò ní kú láíláí, ọba tí ń ṣètò ayé tí ń ṣètò ọ̀run, ọba tí ń ṣe gbogbo nǹkan tó yẹ́yẹ́. A rí pé ìsìláàmù nìkan ṣoṣo, ìsìláàmù nìkan ṣoṣo ní jọ́sìn fọ́lọ́run ọba nìkan ṣoṣo. Mùsùlùmí nìkan ló sọ̀mítì ara rẹ̀ fún àṣẹ Ọlọ́run ọba lórí rẹ̀. Ìdí ni ẹ̀ta àti sọ̀rọ̀ tó bá ìpín lóòótọ́ lẹ́fẹ́ sí ẹ̀sìn Jésù. Jésù sọ̀rọ̀ kan, wọ́n ní Jésù lọ sọ, according to Hebrew. Àwọn Christians kọ̀dádẹ̀ dáhùn sọ pé Hebrew kò sí lára àpẹ́ tí Jésù fi lògbé sí ayé. Wọ́n ní Jésù lọ sọ nínú Hebrew chapter 9 verse number 1. Ó ní ìlànà Ibrahim, ànábì wa Ibrahim tó ṣe tọ́dá ọdún yìí lẹ̀ fún wa. Ẹmọ ìyá mi, wọ́n ní lánàá rẹ̀ gangan ni. Ọjọ́ mi ìsáájú pàápàá ní ìlànà ẹ̀sìn. Ṣẹ̀tìbọ́. Àti ibi mímọ́ ayé yìí. Èyí nìkan tún kọ́ o, nígbà tẹ́ bá tún lọ John chapter number 8, ẹ bá wo verse number 39. Jésù ní tó bá yí pé ọmọ Ábúráhámù gidi lẹ́yìn ṣe, láti bí sì pé nígbà tí èèyàn bá sọ̀rọ̀ tó bá wọ́n sì wí pé Ábúráhámù ni bàbá wa. Nígbà tí àwọn Júù ń sọ fún pé Ábúráhámù, ìyẹn ànábì wa Ibrahim, òun ni bàbá àwọn. Jésù dáhùn sí wí fún wa yí pé ànábì Ìsá wá sọ fún wa yí pé bá ṣe pé ọmọ Ábúráhámù ni ẹ̀yin ṣe. Tó bá ṣe pé ọmọ Ábúráhámù lẹ́ bá ń ṣe lóòótọ́, ẹ̀yin bá ṣiṣẹ́ ànábì wa Ibrahim. Ẹ̀dàkùn ẹ̀dẹ̀ sọ pé alayhi salatu wassalam. Ẹ̀dàkùn ẹ̀wà òbí tọ́rọ wá kú sí, èyí nìkan wá kọ́, ó wá ṣe fíìmù láàrin ara wọn tọ́pọ̀ gan. Lẹ́yìn tẹ́ ẹ̀ tí ìfi Kùránì bá wọn dá sọ́rọ́, ohun tí Bíbélì wọn gan sọ jáde sí ń tako ìgbàgbọ́ tí wọ́n ń lò. Ẹ wá wo ìmọ́lẹ̀ Islam bí ṣe ń wọ ọkàn àwọn èèyàn lénìí. Wọ́n wà wọnú ìjọ Ọlọ́run ọba àfùwáàjàn níjọ. Ẹ wò mọ́lẹ̀ Ọlọ́run bí ṣe ń lọ lára àwọn èèyàn lénìí. Ṣẹwárì gbogbo pé Jésù Ọlọ́run ni, ká sì gbà pé òun lọ́lọ́run.
ẹ jẹ́ mọ̀ pé àwọn èèyàn ń náwó sí, àwọn èèyàn ń jà sí, àwọn èèyàn ń gbébọn, àwọn èèyàn ń lo agbára, wọ́n fi pẹ́ẹ̀nì rí ọ̀rọ̀, oríṣiríṣi nǹkan ni wọ́n ṣe nítorí ká lè gbà pé èèyàn ẹgbẹ́ wa náà ni Ọlọ́run. Inna lillahi wa inna ilayhi raji'un. Irú gbàgbọ́ báyìí tí ẹ bá dẹ̀ ní tó fi pàdé Ọlọ́run ó ti dáràn. Ànábì Ìsá nínú Mark chapter 12 verse 29 nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì bí wípé èwo ni òfin tó ṣe pàtàkì jùlọ téèyàn gbọdọ̀ mójútó ṣe téèyàn gbọdọ̀ kú láì mójútó fi yẹn. Ó sì wí fún wa wípé Jésù wá dá àwọn ọmọ Ísírẹ́lì lóhùn padà yìí pé nínú gbogbo òfin ni ẹgbọ́n wá ní sámá Ísírẹ́lì yàáyé àdónáyé èèfà ẹgbọ́n nǹkan sọ pé sámá gbọ́ Ísírẹ́lì Olúwa Ọlọ́run wa. Jésù lọ sọ̀rọ̀ yóò ní Bíbélì ó ní gbọ́ Ísírẹ́lì Olúwa Ọlọ́run wa ẹyọ kan ni. Tí Jésù fi kó láyé kò píríkì Ọlọ́run bàbá Ọlọ́run ọmọ Ọlọ́run ẹ̀mí mímọ́ lọ́nà ẹyọ kan tí wọ́n tọ́ bá wà ní Bíbélì mo wà ń bí kí pásítọ̀ kan wá jáde kó wá sọ àbí kírísítẹ́nì kan wá dìfẹ́ndì ẹ̀ wọ́ọ̀dù pé lórúkọ bàbá lórúkọ ọmọ lórúkọ ẹ̀mí mímọ́ wàlláhì mo búra lórúkọ rẹ̀ alhamdulillah mo bá wọn ka Bíbélì wọn ìtẹ̀ ìsọyún ká rẹ̀ mọ́ pálí tó pálí ẹ̀ẹ̀lì rí ọ̀nà ẹyọ kan tí Jésù ti ní pé mẹ́ta lọ́kan ni ànígbà tí wọ́n bí ńgbà tó fi wà láyé ó ní gbọ́ wọ́n bí pé èwo ní pàtàkì jù nínú gbogbo òfin ṣẹ́tìgbọ́ ọ wá ní gbọ́ Ísírẹ́lì Olúwa Ọlọ́run ọba wa ẹyọ kan ni ìwọ tí ó fi gbogbo àyà rẹ ó wà ní gbogbo ìgbésí ayé rẹ̀ ní kò fi fi Ọlọ́run àti gbogbo ọkàn rẹ. àní ìmọ̀ bí pé táìmù mi ti tó àbí bí pé táìmù mi tó torí kò sásìkò tó pọ̀ ẹ jẹ́ kí n mẹ́yọ̀ kan wá kí n fi dúró ẹ̀yọ́ mọ̀ ìyá mi ìgbà tí Ànábì Ìsá fi wà láyé àwọn kan wá bá níjọ́ kan láti wá béèrè nǹkan tó ṣe pàtàkì jùlọ ọ̀rọ̀ yìí ọ̀nà méjì ló wà ní Bíbélì ṣùgbọ́n tó bá ti ju rẹ́fẹ́sì ẹ̀lẹ́ ẹni tó bá fẹ́ chẹ́kì ó lè lọ chẹ́kì ẹ̀ létà ọ̀rọ̀ yẹn wà nínú Matthew chapter 19 verse 16 and 17 ó tún wà nínú Luke chapter number 18 verse 18 19 all the way to 20 ọ̀nà méjèèjì ẹ mọ̀ gbọ́ wọ́n ní ẹ kíyèsí o ẹnìkan tó wá lọ́jọ́ kan wọ́n bọ́ wá bá Jésù ó sì wí fún wípé wọ́n wà ń sọ fún wípé olùkọ́ni rere good master ohun rere kí ni èmi yóò ṣe. kí ni nǹkan tó dáa tí ń ṣe ẹnìyẹn pé Jésù ní good master ìdákùn kí ni wọ́n pè ní good master olùkọ́ni rere ẹni tí wọ́n kọ́ yẹn ní nǹkan ìdùnnú tọ́ ọ wà ní kí ni nǹkan tó dáa nǹkan oríire tí ń ṣe tí èmi ò fi jogún ìyà nípẹ̀kun tí ń fi rí àlìjẹ́ndẹ̀ wọ̀ lọ́dọ̀ Ọlọ́run ẹ wá gbọ́ èsì lẹ́nu Jesus Christ tí wọ́n ń pè ní Jésù táwa ń pè ní Ànábì Ìsá Jésù wá fún ẹni yẹn padà lẹ́sẹ̀ ẹni tó pè lẹ́ni rere Jésù wá fún lẹ́sẹ̀ padà wípé èéṣe tí ìwọ fi ń pè mí ní ẹni rere. why are you call me good master? Can you imagine wọ́n sọ pé good master reply tó wá fún wa why are you call me good master? Kí ló dé tó fi ń pè mí lẹ́ni rere o? Ẹni rere kan kò sí níbì kan. Ànábì Ìsá ti ṣe Jesus Christ ó ní ẹni rere kankan ò sí níbì kankan o. Bí kò sí ìlú ni Ọlọ́run. Ọlọ́run nìkan náà lẹ́ni rere. Bí ìwọ bá fẹ́ wọ ibi. Ọwọ́ àti tó bá fẹ́ wọ àlìjẹ́nà tó ń béèrè lọ́wọ́ mi yìí o. Òfin Ọlọ́run kọ́ pamọ́. Òfin Ọlọ́run kò lè kí ni? Kọ́ pamọ́. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alaikum assalam warahmatullahi wabarakatuh. At-takbir. Allahu akbar. At-takbir. At-takbir. Ọ̀dà pé agbádùn wọn díẹ̀ àbí púpọ̀ ni ẹ ṣeun bàbá àdúpẹ́ Ustath. Ọlọ́run fẹ́ wà ní ọ̀fẹ́ wa àbá mi kan kọ́mándà orin kan yóò ní tẹ́ẹ̀bà mi gbé ní lóhùn. Ó ṣe wá lóore pàtàkì yùkọ́ ni yóò lọ àwa ọmọ Ọlọ́run mẹ́ta àwa ọmọ Ọlọ́run mẹ́ta lọ́kan àwa ni àlàfẹ́ wa àwa ni àlàfẹ́ o ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ àkùnbíyẹ bírí àyè. Adúgbò lọ́dọ̀ náà
adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.